The Minister of State for Agriculture and Food Security, Dr. Ali Yusabi Abdullahi, revealed this during a courtesy visit by delegation from CILSS led by the Executive Secretary Abdullahi Mahmadu to his office in Abuja recently. The minister pointed out that the Federal Ministry of Agriculture and Food Security (FMAFS) was working assiduously to implement the renewed Hope agenda on food and nutrition safety, focusing on transforming the agricultural sector, modernizing farming practices, and ensuring national food security. Dr. Ali also noted the key initiatives to include promoting sustainable agricultural practices, introducing biofortified crops like zinc-enriched rice, and leveraging technology such as mechanization to boost productivity and address food security concerns. And added that the focus was also to increase food production, availability, affordability, and accessibility. The Speaker of the Oyo State House of Assembly and Chairman of the Nigeria Conference of Speakers, Right Honorable Akojopo Iroyin, has criticized Nigerian political establishment for the multifaceted challenges that have continued to bedevil the nation. While speaking today in Ibadan, the Yoruba-born lawmaker decried the self-serving nature of Nigeria's political class, stating that the nation's problems are rooted not in a lack of capacity, but in a persistent culture of political expediency and abandonment of sustainable initiatives. Right Honorable Iroyin lamented the nation's deepening crisis of governance, insecurity, and lack of ideological direction, calling for a new and more inclusive approach to governance. The Oyo Speaker blamed Nigeria's multifaceted challenges on the failure of the political elite to uphold ethical practices while proposing far-reaching reforms, including the decentralization of security to the subnationals and urgent economic diversification. The World Youth Skills Day is celebrated annually on July 15 to recognize the strategic importance of equipping young people with key skills for employment, decent work, and entrepreneurship. With the emergence of artificial intelligence, the World Youth Skills Day this year focuses on empowering youths to become leaders and innovators, driving change and development. Agidigbo FM News correspondent Oluwatosin Ologun reports on the importance of skills acquisition for youths to nation building. Youths with digital and vocational skills are important to the economic growth and development of a nation like Nigeria. With their abilities and passion for positive change and innovations, youths are the backbone of every society. However, equipping youths with relevant skills and involving them in nation building is one of the challenges of leadership in the country. The chairman of the Oyo State Agency for Youth Development, Prince Adebowale Adebayo Falana, mentioned some of the plans of Governor Seyi Makinde-led administration for youths. We had a lot of things on ground and will be executed. Part of it is digital skills, and part of it is skill acquisition. And part of it is empowering the small-scale businesses in the state. We've done that of digital skills by empowering thousands of youths in the state and subjecting them to the learning management system, which we've done. We have their numbers in thousands. The theme for this year's World Youth Skills Day focuses on empowering youths through AI and digital skills. The United Nations have urged leaders to reduce the digital divide and promote inclusive education so that youths, irrespective of discipline, can explore ethical artificial intelligence. The chairman of the Oyo State Agency for Youth Development also said small-scale business owners are important to the economy. We partner with another financial institution on how to make sure that small-scale businesses in the state got financial empowerment, i.e. grants or loans. We partner with the government of the day, has partnered with SMIDA at the national level, Small Medium Enterprise Agent Development Agency, on how to see how the just line of not used grants is being used for the small-scale businesses in the state and at the same time loan. So these are the parts of what we've done in the state. To create a better Nigeria for all, there is a need for young people to acquire technical and vocational skills to meet the demands of the evolving job market. The government at all levels must acknowledge the crucial role of skills development in youth empowerment and their contributions to the future.
Oluwatosin Ologun, Agidigbo FM News. Breastfeeding is a common practice for nursing mothers for centuries, providing newborn with the ideal nutrition necessary for brain development, a strong immunity, and promote healthy physical development. However, breastfeeding can be very stressful to start or begin, especially in this part of the world. While some mothers are of the opinion that they can breastfeed exclusively due to working policies on maternity leave in Nigeria, others are of a contrary opinion. Agidigbo FM News correspondent Olatoke Odetayo reports on the importance of breastfeeding to a child's growth. Here's the report. Feeding infants is not the same as feeding adults, as nutrients essential for the growth and development of a child. For healthy newborns, health experts recommend exclusive breastfeeding for the first 6 months of life. However, breastfeeding can be challenging to start and maintain due to many factors like maternity leave, especially for nursing mothers working in government or corporate organizations. As difficult as breastfeeding might seem, it offers numerous health benefits for mothers, including a reduced risk of certain cancers like breast and ovarian, and can reduce the risk of postpartum depression. Speaking with Agidigbo FM News, a health practitioner stated the benefits of breastfeeding to both the mother and the child. The baby will benefit from it because it will help the baby immune system and the mother too. You can see if a mother did not breastfeed well, it has side effects. There are some pains that followed and it will not be good for her also. According to the Pediatrician Association of Nigeria, the breast milk serves as a baby's first immunization from their parent. A health expert, Dr. Samuel Oguntoyinbo, stated that the first milk from a mother's breast is very nutritious and very important to the child. All those first milk is very nutritious. So, and the nutrients in that milk is very, very important to the baby, so that the baby can see it can take that nutrient, the first nutrient that is coming from the breast. While some mothers say they can't breastfeed for 6 months due to job policies and maternity leave in Nigeria, others are of the contrary opinion. In a separate interview with Agidigbo FM News, Mrs. Adeyemo shared reasons why breastfeeding a child for the first 6 months is very important to the child's health. For giving a baby breast for 6 months is a good idea for the woman, that the woman too will gain it out of the baby. It will affect having any sickness when the baby was a little baby. It will let the baby's brain to sharp very well. So by giving baby breast for 6 months is a better thing. All sickness that's supposed to surround the baby, so it will be the hormones that will cover the baby, that won't let any traces of sickness or having malaria or whatever. While breastfeeding a child is very important to both the mother and the baby, it has been advised that the mother maintains a personal hygiene in order to aid the health of both the child and the mother. Breastfeeding fosters a strong emotional connection between mother and child, and it is also recommended to continue breastfeeding alongside complementary foods up to 2 years. Olatoke Odetayo, Agidigbo FM News. And now it's time to link up with our United Kingdom studio, where our news correspondent brings the detail on the foreign news. News from Kunamza studio at Gidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. President Donald Trump yesterday laid out steps intended to pressure Russia to end its war in Ukraine, including sending new weapons to Kyiv and threatening economic punishment on Moscow, as Trump confirmed to be disappointed in President Putin. The new plan will allow European nations to purchase weapons from US, then transfer them to Ukraine. United States President also threatened trade consequence with Russia if no peace is reached with Ukraine within 50 days. The new European contribution was welcomed by Trump, who described the continent's willingness to shoulder some of the burden of the war as success parts. Association of Indian Pilots has defended the crew of the Air Flight 171, which crashed in June, killing 260 people. Indian Commercial Pilot Association, ICPA, said the crew acted in line with their training and responsibilities under challenging conditions, and to casually suggest pilot suicide without verified evidence is a gross violation of ethical reporting. The report released on Saturday gave details of the cockpit voice recording,
with one pilot asking the other why he did the cutoff, to which the other replies that he did not, and the plane crashed within seconds. ICPA, however, stated that until the official investigation is concluded and the final report published, any speculation of such grave nature is unacceptable and must be condemned. And that ends the news. From Kunle Hamzat Studio, Agidigbo FM, United Kingdom, I am Olushola Damilola. And now the exciting world of sports. Nigeria women's head coach Justin Majogo has promised Nigerians that his team will make the country proud when they face Zambia at the ongoing 2024 Women's Africa Cup of Nations in Morocco. The crucial quarter-final match will take place on Friday at the Stadio Labi Zaoli in Casablanca and will decide who goes through to the semi-finals. Madugo has spoken confidently ahead of the match, although he recognizes the threat posed by the Zambian team, known as the Copper Queens. Despite this, Madugo said the Super Falcons are ready for the challenge, noting that the team have the strategy and have studied Zambia closely to know what they are capable of. The coach added that his team are not too worried about individual talent of the Copper Queens of Zambia, although the Super Falcons qualified for the quarterfinals after a goalless draw against Algeria in the final group stage match on Sunday night, which many fans were disappointed with the performance. The Super Falcons coach, however, apologized to Nigerians for not winning the match against Algeria and promised that the Super Falcons will work harder to make the country proud in the next match against Zambia on Friday. Before we end the news around the world this evening, here are the headlines again. Tinubu receives remains of predecessor, declared a 7-day national mourning with flags flying at half-mast nationwide. Okonjo-Iroyin blames Nigeria's woes on political failure, calls for ethical leadership, state police. Indian Pilots Association go against vilifying India crash crew. Madugu, not worried about Zambia's threat, promised a victory over flying Copper Queens. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. Just before we finally leave our news around the world this evening, here is a quick tip. Sometimes you can find peace of mind by transferring yourself to different situations. And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM Ibadan. I am Wuraola Yusuf. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out of school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Lówe la lùlù Agidigbo, ọlọ́gbọ́n ló lè yẹ, àwọn òmùgọ̀ lè dámọ̀ jàlámọ̀. Iná tó jólókò níjọ́sí, máa jàlá ló wálé wá rò. We're deep in the truth and culture to the core. Agidigbo 88.7 FM, the people's voice. Baba.
jẹ́jẹ́ ńlá gbọ́ sun òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tìgbó tìjù ni ó mọ̀ ìròyìn tó gbà lẹ́gbòkó tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́wọ̀ ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Agidigbo? Níbo la ó ti gbọ́ Agidigbo? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Agidigbo FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́jù lórí àtẹ ìgbéléwọ̀n. Túndé Falọlá lóníròyìn yín. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Ààrẹ Bọ́lá Tinubu ti pàdé òkú ààrẹ àná Muhammadu Buhari. Ọgbà bẹ́ẹ̀ ló kéde ọjọ́ 7 ìbánikẹ́dùn. Ọ̀nàrẹ́bù Ògúndòyìn di ẹ̀bi àṣedédé orílẹ̀-èdè yìí ru àìsí ìṣèjọba tó mọyán lórí. Àwọn awakọ̀ ojú òfurufú nílẹ̀ India tako ìgbésẹ̀ ìjọba alẹ̀ náà. Olùkọ́ni Màdúgù jẹ́jẹ́ ìjáwé olúborí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń bọ̀ lọ́nà. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló pàdé òkú ààrẹ àná Muhammadu Buhari nípínlẹ̀ Katsina fún ètò ìsìnkú rẹ̀ nílùú Daura. Buhari ló gbẹ́mìí nílùú London lọ́jọ́ àìkú Sunday tí í ṣe ọjọ́ 13 oṣù kejì ọdún yìí lẹ́ni ọdún 82 lẹ́yìn àìsàn ọlọ́jọ́ pípẹ́. Ètò ìsìnkú náà ń làwọn ológun ilẹ̀ yìí ti bu ọlá fún ààrẹ àná ọ̀hún tí wọ́n sì tún ṣe gbogbo ètò bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ̀wẹ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kéde ọjọ́ 7 ìbánikẹ́dùn bẹ̀rẹ̀ láti ọjọ́ àìkú Sunday níbi wọ́n ti ṣe já àsíá orílẹ̀-èdè wa Nàìjíríà sí agbede méjì. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti fi èròǹgbà rẹ̀ láti ṣiṣẹ́ pẹ̀lú ìgbìmọ̀ àgbà tó ń pinwọ́ èèyàn lórílẹ̀-èdè yìí hàn lójúnà àti mú kí oúnjẹ ó sun ilẹ̀ wa Nàìjíríà bọ̀. Mínísítà fẹ́tò ọ̀gbìn àti ìpèsè oúnjẹ ọ̀mọ̀wé Aliyu Sabi Abdullahi ló ṣàlàyé ọ̀rọ̀ náà lásìkò tí àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún èyí tí akọ̀wé rẹ̀ Abdullahi Muhammadu Kosodi ṣe àbẹ̀wò sí ọ́fíìsì rẹ̀ nílùú Àbújá tí ṣolúlú ilẹ̀ wa Nàìjíríà. Mínísítà ọ̀hún ló ṣàlàyé pé iléeṣẹ́ elétò ọ̀gbìn ilẹ̀ yìí ló ń ṣiṣẹ́ takuntakun lórí ìpèsè oúnjẹ ní ìbámu pẹ̀lú àgbékalẹ̀ ìrètí ọ̀tun lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Adarí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tún ṣe alága ìgbìmọ̀ àwọn adarí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn ló ti bu ẹnu àtẹ́ lu àgbékalẹ̀ ètò òṣèlú orílẹ̀‐èdè yìí látàrí bí oríṣiríṣi ìpèníjà ti ṣe ń dojúkọ ilẹ̀ wa Nàìjíríà lọ́nàkọnà. Nígbà tó ń sọ̀rọ̀ nílùú Ìbàdàn tí ṣolúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, aṣòfin ọ̀hún ti ṣe ọmọ bíbí ìlú Èrúwà ló ké gbàjarè lórí bí àwọn adarí orílẹ̀‐èdè yìí ti ṣe ń ṣiṣẹ́ sin ara wọn pẹ̀lú àlàyé pé ìṣòro orílẹ̀‐èdè yìí ló jẹyọ láti agbọn kíkọ ìhàkọ̀kànmí sí ṣíṣe àgbékalẹ̀ oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè fáwọn èèyàn àwùjọ. Ọ̀nàrẹ́bù Ògúndòyìn ló kóró ojú sí làásìgbò èyí tó ń fojoojúmọ́ wáyé lẹ́lẹ́kajẹ̀ka lórílẹ̀‐èdè yìí lágbọn ètò ààbò léyìí tó dẹnu kọlẹ̀ po àìsí ìdarí rere tó sì pè fún ìṣèjọba tó mọ́yán lórí lẹ́kajẹ̀ka. Àyájọ́ ọdún iṣẹ́ ọwọ́ láàrin àwọn ọ̀dọ́ ni wọ́n máa ń sàmì rẹ̀ ní gbogbo ọjọ́ 15 oṣù kejì ọdún ní bíbojú wo pàtàkì ríró àwọn ọ̀dọ́ lágbára àti ìpèsè iṣẹ́ ọwọ́ pẹ̀lú bí ọgbọ́n àtinúdá ti ṣe lálẹ́ wò. Ayẹyẹ tọdún yìí ni wọ́n forí rẹ̀ sọ ríró àwọn ọ̀dọ́ lágbára lójúnà àti lè jẹ́ kí àwọn náà lè dá dúró lórí ẹsẹ̀ ara wọn kí ìdàgbàsókè kó lè wà láwùjọ wa. Aṣojúkọ̀ròyìn iléeṣẹ́ wa Àgídìgbò FM Olúwatósìn Ológun fi àbò jẹ́lé lórí pàtàkì iṣẹ́ ọwọ́ fáwọn ọ̀dọ́ fún ìdàgbàsókè ìlú. Abọ́ rẹ̀ rèé o
látẹnu Ọláìtàn Alátiṣe. Àwọn ọ̀dọ́ tó ní ìmọ̀ ìgbàlódé àti ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ ṣe pàtàkì fún ìlọsíwájú àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè bíi orílẹ̀-èdè Nàìjíríà. Pẹ̀lú agbára àti èròǹgbà fún àyípadà rere àti àtúnṣe, àwọn ọ̀dọ́ ni wọ́n jẹ́ igi lẹ́yìn ọgbà fún gbogbo àwùjọ. Ríró àwọn ọ̀dọ́ lágbára pẹ̀lú àwọn onírúurú ìmọ̀ àti ọgbọ́n àtinúdá nípa àtúntò orílẹ̀-èdè jẹ́ ọ̀kan gbòógì lára ìpèníjà tó ń kojú ìṣèdarí ilẹ̀ yìí. Alága àjọ tó ń rí sétò ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀mọ̀ọba Adébọ̀wálé Adébáyọ̀ Fálànà, mẹ́nubà díẹ̀ lára àwọn èròǹgbà èyí tí ìṣèjọba tẹ gómìnà Ṣèyí Mákindé léwájú ẹ̀ ní fáwọn ọ̀dọ́. A nílò láti empower 3,000. Ọlọ́jọ́ kìíní gangan almost 4,000, 4,500 ló register. Ká tó parí almost 12,000. Lónìí fẹ́ sọ fún mi pé almost 5,000 plus la kọ́ ní ìmọ̀ wọ́n ṣe lè lo kọ̀ǹpútà. Kí làwọn digital skill wọ́n ṣe lo website developing láì lo coding with Amazon Kano Publishing and artificial intelligence. These are the 4 programs that we taught you, and I believe these are the 4 hot programs presently in market. Àkórí àyájọ́ ọjọ́ níní ìmọ̀gbọ́n àtinúdá àtàwọn ọ̀dọ́ fún tọdún yìí ń ló fojú sun ríró àwọn ọ̀dọ́ ní agbára látara ètò ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ọgbọ́n àtinúdá AI tó ń tàwọn ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé míì. Bẹ́ẹ̀ àjọ ìṣọ̀kan àgbáyé rọ àwọn aṣáájú láti mú àdínkù bá ìpín yẹbẹyẹbẹ lẹ́ka ìmọ̀ ìgbàlódé tó ń ti ṣe ìgbélárugẹ fún ètò ẹ̀kọ́ léyìí tí ó fààyè gba àwọn ọ̀dọ́ ní ẹ̀ka onírúurú nǹkan tí wọ́n bá yàn láàyò láti lè ṣe ohun tó ní í ṣe pẹ̀lú nínú ìmọ̀ ọgbọ́n àtinúdá AI náà. Alága àjọ èyí tó ń rí sí ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ túbọ̀ jẹ́ kó di mímọ̀ wípé àwọn olókoòwò pẹ́pẹ̀pẹ́ ṣe pàtàkì fún ètò ọrọ̀ ajé ìlú. Àti partner pẹ̀lú àwọn kan náà láti make sure pé ọ̀dọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn tó ń ṣòwò kéékèèké wọ́n rí owó ìyá tí ò ní pa wọ́n lára ìyá fún odidi ọdún kan. Òun yẹn là ń ṣe lọ́wọ́ tá a tún fún wọn ní POS machine láti máa fi ṣiṣẹ́. Bẹ́ẹ̀ láti ní orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ó sunwọ̀n fún gbogbo mùtúmùwà, ó ṣe pàtàkì fún àwọn ọ̀dọ́ láti ní ìmọ̀ ìgbàlódé tó ń ti àwọn ìmọ̀ ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ láti lè wà ní ìpele kan náà pẹ̀lú bí nǹkan ti ṣe ń yí lẹ́ka ọ̀rọ̀ iṣẹ́ ṣíṣe lórí àgbáyé. Àwọn ìjọba lẹ́ka gbogbo gbọ́dọ̀ lè ṣe àfihàn ipa pàtàkì eléyìí tí ìdàgbàsókè níní ìmọ̀ ọgbọ́n àtinúdá ń ṣe nínú ètò ìrónilágbára fáwọn ọ̀dọ́ pẹ̀lú àǹfààní eléyìí tó lè ṣe fún ọjọ́ iwájú wọn. Ọláìtàn Alátiṣe ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Fífún ọmọ lọ́yàn ló jẹ́ ojúṣe àwọn ìyálọ́mọ láti ayébáyé wá ní fífún àwọn ọmọ tuntun ní oúnjẹ tó péye fún ìdàgbàsókè ọpọlọ wọn àti àgbélárugẹ ìlera wọn. Ẹ̀wẹ̀ fífún ọmọ lọ́yàn ń ló le díẹ̀ láti ìbẹ̀rẹ̀ pàápàá jùlọ ní ìran tá a wà yìí láàrin àwọn ìyálọ́mọ ìgbàlódé, níbi àwọn ìyálọ́mọ kan ti ṣe máa ń ṣàlàyé pé wọn ò lè fọmọ lọ́yàn látàrí iṣẹ́ tí wọ́n ń ṣe àti àìrí ìsinmi tó gbà lẹ́nu iṣẹ́ kó wa wọn, ṣùgbọ́n tí àwọn kan ò fara mọ́ irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ rárá. Aṣojúkọ̀ròyìn iléeṣẹ́ wa Àgídìgbò FM Ọlátókẹ́ Ọ̀dẹ́tayọ̀ fi àbọ̀ pàtàkì fífún ọmọ lọ́yàn jẹ́lé abọ́rẹ̀ rẹ̀ o látẹnu Ọláìtàn Alátiṣe. Fífún ọmọ ìkókó ní oúnjẹ kì í ṣe ìkan náà pẹ̀lú fífún àgbàlagbà ní oúnjẹ. Bí àwọn aṣaralóore nínú oúnjẹ ṣe ṣe pàtàkì fún ìdàgbàsókè ògo wẹrẹ. Fáwọn ọmọ ìkókó láti jẹ́ kí ara wọn jí pépé, àwọn onímọ̀ nípa ètò ìlera ní ó dára láti máa fún ọmọ lọ́yàn nìkan fún oṣù 6 àkọ́kọ́. Bẹ́ẹ̀ fífún ọmọ lọ́yàn lè nira láti bẹ̀rẹ̀ tóun ti láti lè ṣe àmúlò rẹ̀ látàrí àwọn onírúurú nǹkan bíi àsìkò ìsinmi lẹ́nu iṣẹ́ tó ń fún ìyá ọlọ́mọ, pàápàá jùlọ àwọn ìyá tó ń tọ́ ọmọ lọ́wọ́,
tó ń ṣiṣẹ́ ìjọba tàbí láwọn ilé-iṣẹ́ míì. Fífún ọmọ lọ́yàn lè nira àmọ́ ó ní àǹfààní tó pọ̀ tó ń ṣe fún ìlera àwọn ìyálọ́mọ bíi mímú àdínkù báwọn nǹkan tó lè fa jẹjẹrẹ ọyàn. Pẹ̀lú bẹ́ẹ̀ ló lè mú àdínkù bá ewu tó ń ṣokùnfà ìrònú lẹ́yìn ọmọ bíbí. Ìtàkùrọ̀sọ ìkànnì iléeṣẹ́ rédíò Àgídìgbò pẹ̀lú akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera kan ó mẹ́nuba àǹfààní eléyìí tí fífún ọmọ lọ́yàn ń ṣe fún ìyá àti ọmọ. A máa ń pè ẹ̀kọ́ ní immune system. Ó máa ń jẹ́ kí imú ẹ̀kọ́ ní agbára láti lè dojúkọ ẹni àrùnkárùn tí ìbá lè wọlé sí lára. Dẹ̀ fún ìyá náà, tí ìyá bá fún ọmọ lọ́mú dáadáa, lágọ̀ọ́ ara tiẹ̀ gangan máa rí ìyàtọ̀ wípé ìlera pípé wà. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìtọ́jú àwọn ògo wẹrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà náà jẹ́ kó di mímọ̀ pé omi ọyàn ń ló dúró gẹ́gẹ́ bí abẹ́rẹ́ àjẹsára àkọ́kọ́ fáwọn ọmọ àkókò látara ìyá wọn. Akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera kan náà, Dókítà Samuel Ògúntóyìnbó náà jẹ́ kó di mímọ̀ wípé omi ọyàn àkọ́kọ́ látara ìyá ó jẹ́ ohun tí ó ṣara lóore tó sì ṣe pàtàkì fáwọn ọmọ. Omi ọmú àkọ́kọ́ fún ọmọ ó ṣe pàtàkì gan nítorí pé tẹ́ bá wò ó, gbogbo nǹkan tí ìyá ti jẹ, gbogbo àwọn a máa ń pe àwọn nǹkan ní nutrients nínú ara tó ti sodo sí orí inú omi ọmú yẹn fún ọmọ ó ṣe pàtàkì because àwọn èèyàn gangan ní bí original fún ọmọ láti mu. Nígbà tí àwọn ìyá míì jẹ́ kó di mímọ̀ pé àwọn ò lè fún ọmọ lọ́yàn ju oṣù 6 lọ látàrí àwọn òfin léyìí tó rọ̀ mọ́ iṣẹ́ tí wọ́n ń ṣe tàbí àsìkò yìí tí wọ́n fún wọn lẹ́nu iṣẹ́ lásìkò tí wọ́n bímọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn míì lòdì sí èròǹgbà náà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ míì pẹ̀lú ìkànnì iléeṣẹ́ rédíò Àgídìgbò pẹ̀lú àwọn ìyálọ́mọ, arábìnrin kan Abilékọ Adéyẹmọ mẹ́nuba ìdí ẹ̀ tí fífún ọmọ lọ́yàn fún oṣù 6 àkọ́kọ́ ṣe pàtàkì fún ìlera ọmọ. Ó dáa kéèyàn fún ọmọ lọ́yàn pé oṣù 6 kéèyàn tó bẹ̀rẹ̀ oúnjẹ míì láti máa fún ọmọ láti dènà àwọn àìsàn oríṣiríṣi. Bí fífún ọmọ lọ́yàn ṣe pàtàkì fún ìyá àti ọmọ, wọ́n gba àwọn ìyálọ́mọ ní ìyànjú láti máa ṣe àmúlò ìmọ́tótó lójúnà láti lè ṣe ìrànlọ́wọ́ fún ìlera tìyá àti ọmọ. Fífún ọmọ lọ́yàn ń ló jẹ́ nǹkan tó máa ń mú ìfẹ́ gbinlẹ̀ láàrin ìyá àti ọmọ, léyìí tí wọ́n sì tún gbà wọ́n níyànjú láti máa fún ọmọ lọ́yàn pẹ̀lú àwọn oúnjẹ míì lẹ́gbẹ̀ẹ́ kan náà títí tí ọmọ náà fi pé ọdún 2. Ọláìtọ́ Alátiṣe ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Ní báyìí ẹ jẹ́ á darapọ̀ mọ́ oníròyìn wa láti iléeṣẹ́ rédíò Àgídìgbò FM ẹ̀ka ti ilẹ̀ United Kingdom fún ìròyìn láti ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn yín. Ààrẹ Donald Trump ti kéde lọ́jọ́ Ajé wípé ilẹ̀ Amẹ́ríkà yóò fohùn èlò ìjagun ránṣẹ́ sí Ukraine láti lè dáàbò bo ara rẹ̀. Ó wá fi kún pé orílẹ̀-èdè Russia kò bá dáwọ́ ogun tó ń jà dúró kó sì fàyè gba àlàáfíà láàrin 50 ọjọ́, ilẹ̀ Amẹ́ríkà yóò gbógun tì í lẹ́ka ètò ọrọ̀ ajé. Trump ní bí ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lòun ti gbé ìgbésẹ̀ láti mú kí àlàáfíà kó jọba láàrin orílẹ̀-èdè méjèèjì, ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà kò lójútùú. Òun náà ka àlébù sí ààrẹ Russia, ó ní alábùkù ni. Ṣáájú àkókò yìí làwọn orílẹ̀-èdè Europe ti gbé ìgbésẹ̀ láti ra àwọn ohun èlò ìjagun láti orílẹ̀-èdè Amẹ́ríkà kí wọ́n sì fi ṣọwọ́ sí Ukraine, ṣùgbọ́n tí ètò náà kò tètè tò. Àmọ́ ní báyìí Trump ti ní àǹfààní ti wà láti kó ohun èlò ìjagun ìgbàlódé ṣọwọ́ sórílẹ̀-èdè Ukraine. Ó tún fi kún rẹ̀ wípé onírúurú nǹkan lòun máa ń lo ètò ọrọ̀ ajé fún, bóun bá lò ó láti fi pẹ̀tù sáwọ̀ kò léèwọ̀, gẹ́gẹ́ bó ṣe sọ. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn awakọ̀ òfurufú lórílẹ̀-èdè India ti ṣègbè fáwọn tó wa ọkọ̀ òfurufú India tó jálulẹ̀ lóṣù tó kọjá àtàwọn òṣìṣẹ́ inú rẹ̀, níbi táwọn èèyàn bíi 200 ti bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Wọ́n ló jẹ́ ìwà ìbanilórúkọ jẹ́, pẹ̀lú bí àwọn kan ṣe ń gbé káàkiri wípé àwọn awakọ̀ òfurufú náà ló mọ̀ọ́mọ̀ já ọkọ̀ náà lulẹ̀. Wọ́n ní kò sóòótọ́ nú ọ̀rọ̀ ọ̀hún nítorí wípé wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ títí dojú ikú ni. Ẹ̀wẹ̀, ọjọ́ Sátidé ni wọ́n gbé àbọ̀ ìwádìí tí wọ́n ṣe lórí ìjàmbá ọkọ̀ òfurufú náà jáde, tí wọ́n sì rí ọ̀rọ̀ tí àwọn awakọ̀ náà sọ, níbi tí ọ̀kan ti ń béèrè lọ́wọ́ ìkejì rẹ̀ pé
kí ló dé tó yọ ọ̀pá epo kúrò, ṣùgbọ́n tíyẹn náà dáhùn pé òun kò yọ ọ̀pá epo. Ọ̀rọ̀ yìí ló mú káwọn èèyàn kan gbàgbọ́ wípé wọ́n mọ̀ọ́mọ̀ já ọkọ̀ náà lulẹ̀ ni. Àmọ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti ní ẹnikẹ́ni kò gbọdọ̀ sọ̀rọ̀ àbùkù sáwọn ènìyàn náà. Dípò bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n máa gbóríyìn fún wọn ni látàrí bí wọ́n ṣe fẹ̀mí ara wọn jìn nínú ìṣẹ̀lẹ̀ náà. Kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ rédíò Àgídìgbò ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn. Ẹ káàbọ̀ padà láti yàrá ìròyìn wa iléeṣẹ́ rédíò Àgídìgbò FM ẹ̀ka ti ilẹ̀ United Kingdom, níbi tá a ti tẹ́tí gbọ́ ìròyìn láti ilẹ̀ òkèèrè. Lábala eré ìdárayá, olùkọ́ni ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ obìnrin ilẹ̀ wa Nàìjíríà Super Falcons Justin Madugu ló ti ṣèlérí fáwọn èèyàn ilẹ̀ yìí pé ikọ̀ náà yóò ṣe bẹ̀bẹ̀ tí wọ́n bá kojú ikọ̀ ti ilẹ̀ Zambia nínú ìfẹsẹ̀wọnsẹ̀ kẹta sí àṣekágbá èyí tí yóò lè kókó nínú ìdíje ife ẹ̀yẹ àwọn obìnrin tilẹ̀ adúláwọ̀ tó ń lọ lọ́wọ́ nílẹ̀ Morocco, èyí tí yóò wáyé ní pápá ìṣeré Stade Labi Zaouli nílùú Casablanca. Ní bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ ti ilẹ̀ Zambia ń dúnkokò, olùkọ́ni ilẹ̀ wa ló ní ìdánilójú pé ikọ̀ àgbà ọ̀jẹ̀ ti ilẹ̀ wa Super Falcons ni yóò ṣe dáadáa. Ọgbà bẹ́ẹ̀ ni olùkọ́ni ọ̀hún tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn orílẹ̀-èdè yìí níbi ikọ̀ náà ti ṣe fẹ̀yìn ikọ̀ tilẹ̀ Algeria bẹ́lẹ̀, tó sì ṣèlérí pé ikọ̀ Super Falcons yóò jẹ́ ohun àmúyangàn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń bọ̀ lọ́nà. Kí n tó parí àkójọpọ̀ ìròyìn ìtàlẹ́ òní, kókó inú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Àmúwá sétígbọ̀yìn pé ààrẹ Bọ́lá Tinubu ló pàdé òkú ààrẹ àná Muhammadu Buhari nílùú Katsina. Ọgbà bẹ́ẹ̀ ló kéde ọjọ́ méje ìbánikẹ́dùn. Ọ̀nàrẹ́bù Ògúndòyìn di ẹ̀bi àìṣedéédé orílẹ̀-èdè yìí ru àìsí ìṣèjọba tó mọ́yán lórí. Àwọn awakọ̀ òfurufú ilẹ̀ India tako ìgbésẹ̀ àwọn èèyàn àti ìjọba ilẹ̀ náà. Olùkọ́ni Madugu jẹ́jẹ́ ìjáwé olúborí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tó ń bọ̀ lọ́nà. Láti fi ohunkóhun tó wà létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo, ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidìgbò887fm.com. ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidìgbò887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa. Ẹ lọ sórí Google Play Store kí ẹ download Àgídìgbò 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook Àgídìgbò 88.7 FM àti abánidọ́rẹ̀ẹ́ Instagram @Àgídìgbò 887 FM. Bákan náà ẹ̀wẹ̀, ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa Àgídìgbò 887 FM. Ọ̀rọ̀ àmọ̀ràn wa fún tòní rèé o. A lè rí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ nípa fífi ara wa sí oríṣiríṣi ipò àti ohunkóhun tó bá múnú ẹni dùn tó sì ń ṣe ìwúrí fúnni. Ó pín àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti lè ṣe rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù yóò tún di lọ́la fún àkọ́tún àkójọpọ̀ ìròyìn. Túndé Fálọlá ló ti ń ròyìn. A ò ní súra wa o, ká sùn rè o. Níbo la ó